ẹ̀yin tèmi, a kú bójú ọjọ́ ṣe rí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá tí wù mí tẹ̀dẹ̀ tí ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà o, olórí Abímbọ́lá. Lórí ètò tá a wà lónìí ni Yorùbá láṣà, Yorùbá láṣà lórí ìkànnì ọ̀rọ̀ tó ń lọ. Nǹkan tí mo wá fún yín lónìí ni ẹranko kan ni. Ẹranko yìí a máa gba àwọ̀ tó bá dúró síbí báyìí sìn á gba gbogbo àwọ̀ á gbà sára. Tó bá wà níta, bóyá tẹ́ni tó wọ aṣọ olómi ọsàn bá wà ńbẹ̀ tàbí olómi pupa, á gbà á lẹ́sẹ̀kẹsẹ̀ á yí padà, àwọ̀ rẹ̀ ó yí padà. Òun ni Yorùbá ń pè ní ọ̀gà. Ǹjẹ́ tí mo wá fẹ́ béèrè question yìí lọ́wọ́ ẹ̀yin tèmi wípé tí wọ́n bá lò ó fún ẹnìkan wípé ọ̀gà mà lẹni yẹn, ṣé ẹ mọ̀ àwọ̀ tó dára lóríṣiríṣi ló ń gbà. Ó lè gba àwọ̀ pupa, á gba blue, á gba black, á gba rẹ́súrẹ́sú, kò sí èyí tí ò lè gbà ńbẹ̀. Omi aró ni, á gbà á. Àwọ̀ rẹ̀ ó yí padà lẹ́sẹ̀kẹsẹ̀, á yí padà. Tí wọ́n bá wá lò ó pé ẹ rí ará ilé rẹ̀ ọ̀gà mà ni, ọ̀gà ni. Ṣé bíi tán bá pè é níbi ṣẹ mọ̀ nísìnyí tá a bá wò ó pé okay ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣé nǹkan tí wọ́n fi ń bu ọlá fúnni ni tàbí nǹkan tó tàbùkù èèyàn tàbí nǹkan tó jẹ́ pé tó bá bu ọlá tàbí tó tàbùkù méjì ló pín sí. Bóyá ẹni tó yẹ ká yẹra fún tàbí ẹni tó yẹ ká súnmọ́, èwo ló jẹ́ ńbẹ̀? Wọ́n máa ní ọ̀gà mà ní lágbájá, ọ̀gà. Àwọn ọmọ wa tó wà ńsìnyí Yorùbá ò fẹ́ẹ̀ yé wọn púpọ̀. Wọn ò mọ ẹranko tó ń jẹ́ ọ̀gà. Chameleon ni àwọn olóyìnbó ń pè é, ọ̀gà. Tán bá ní lágbájá ọ̀gà ni, tán bá ní tàmẹ̀dù ọ̀gà ni, ǹjẹ́ ẹni tó ṣe é súnmọ́ ni? Ṣé ẹni tó ṣe é súnmọ́ ni? Ẹ dá mi lóhùn o, ẹ ṣé. Màá máa retí àwọn èsì yín lọ́lọ́kan-ò-jọ̀kan. Ẹ ṣé o. See you, love you all. Ẹ ṣé, a dúpẹ́ o.